Ọlọ́run Samuel Bíléwò Ọ̀ṣọ́fà. Èyí ni pẹpẹ ilẹ̀ àánú ìlú Àgàngẹ̀. Ní ẹnubodè pẹpẹ yìí ni mo jókòó sí tí mo ti ń sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ tó ń gbọ́ mi. Lórúkọ Jésù, àánú kó dìde fún ẹ. Ìrànlọ́wọ́ kó dìde fún ẹ. Kó bẹ̀rẹ̀ sí rí àánú Ọlọ́run gbà. Ó yá àánú kó fọhùn nínú ayé ẹ. Ọlọ́run tó ṣe àánú fún bàbá wa SBG Ọ̀ṣọ́fà. Kò síbi tá a ti gbọ́ orúkọ rẹ̀ káàkiri gbogbo àgbáyé. Ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣàánú fún ẹ. Kó bẹ̀rẹ̀ sí ní rí àánú gbà. Ògo rẹ̀ kó fọhùn. Mo sọ̀rọ̀ àṣẹ jáde. Olùjọ mímọ́ kó ràn ẹ́ lọ́wọ́. Kó mú ìlérí àti májẹ̀mú ṣẹ fún ẹ. Pẹpẹ ìjọ mímọ́ ni mo ti ń sọ̀rọ̀ yìí. Èyí ni pẹpẹ àkọ́kọ́ tí a gbé kalẹ̀ nígbà tí ìjọ mímọ́ ti bẹ̀rẹ̀. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ní orúkọ Ọlọ́run Samuel Bíléwò Ọ̀ṣọ́fà. Ó yá ayé rẹ̀ kó ní ìtumọ̀. Ògo rẹ̀ kó fọhùn jáde. Bí ògo bàbá yẹn bá lè fọhùn, tí gbogbo ayé gbọ́ òkìkí rẹ̀, tí iṣẹ́ ìyanu Ọlọ́run ṣẹlẹ̀ gba ọwọ́ rẹ̀, tí ìjọ náà kò dẹ̀ parẹ́ títí dòní, tí ìjọ náà tó ń lágbára sí, mo pàṣẹ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run bàbá mi SBG Ọ̀ṣọ́fà. Ó yá kó bẹ̀rẹ̀ sí rí àánú gbà. Ìlú Àgàngẹ̀ ni mo ti ń bá ẹ sọ̀rọ̀. Mo wà lórí ilẹ̀ àánú àkọ́kọ́. Ọlọ́run májẹ̀mú kó mú ìlérí àti májẹ̀mú ṣẹ fún ẹ. Alágbára ni Ọlọ́run. Ọlọ́run tí kò yí padà. Ọlọ́run tí kò kú, tí kò ṣá, tí kò dìbàjẹ́. Ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run akọ̀mátìkà lẹ́yìn. Gbogbo ogun tó fi ń jà ẹ́ yẹn. Ó yá Ọlọ́run kó já dànù. Ọlọ́run kó já dànù. Ọlọ́run kó já dànù. Ọlọ́run kó já dànù. Ìmọ́lẹ̀ ńlá ni Ọlọ́run kó tàn sínú ayé ẹ. Òkùnkùn kó ṣègbé. Alágbára kó ṣiṣẹ́ ìyanu nínú ayé ẹ. Ọ̀rọ̀ rẹ kó má bẹ̀rẹ̀ sí ní dayọ̀ báyìí. Ó yá Ọlọ́run mo bẹ̀bẹ̀ lórí ìtẹ́ àánú yìí sọ̀rọ̀ àṣẹ jáde. Jẹ́ ká àṣẹ tó fi dá ọjọ́, tó fi dá ayé, tó fi dá ọ̀run, jẹ́ kó sọ̀kalẹ̀. Àṣẹ tó fi gbé ìjọ mímọ́ kalẹ̀, tó fi ń ṣiṣẹ́, tí ìyanu tẹ̀ ń ṣẹlẹ̀ ní ojoojúmọ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Òun ni mo fi gbàdúrà fáwọn wọ̀nyí lórúkọ Jésù. Ó yá kó rí àánú gbà, kó rí àánú gbà. This is the first altar of mercy, of grace, of Celestial Church of Christ worldwide. The ancient altar. Pẹpẹ Ọlọ́run alààyè tí Ọlọ́run gbà gbé kalẹ̀ gbà wà bàbá SBG Ọ̀ṣọ́fà ní ìlú Àgàngẹ̀ in Republic of Benin, Port Novo. Níbẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ àṣẹ yìí. Yes, Ọlọ́run ìjọ mímọ́ kó ṣe àánú fún ẹ. Kó rí àánú gbà. Ògo rẹ̀ kó fọhùn. Kí ìyanu kó ṣẹlẹ̀. Let the mercy of God speak to your life. Jẹ́ kí àánú Ọlọ́run kó sọ̀rọ̀ nínú ayé rẹ̀. Agbára ògo Ọlọ́run kó sọ̀rọ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run májẹ̀mú àtìlérí kó sọ̀rọ̀ nínú ayé rẹ̀. Ògo Ọlọ́run kó buyọ̀. Orí àánú gbà. Kò ní Ọlọ́run lógo. Ọlọ́run kó ṣe àánú. Alágbára kó ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù ọmọ Ọlọ́run gbàdúrà fún ẹ. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ilẹ̀ àánú náà ni mo wà. Ni mo tún lọ síbi tí bàbá wa tí ó tó kalẹ̀ sí. Tí ẹ̀mí rẹ̀ sì ń ṣiṣẹ́ bí iná. Ẹ̀mí Ọlọ́run bàbá wa SBG Ọ̀ṣọ́fà. Ó wà níbí. Ó dẹ̀ ń ṣiṣẹ́ agbára. Tó bá gbàgbọ́ wàá rí ògo Ọlọ́run. Tẹjúmọ́ bàbá yẹn. Èmi kọ́ ni mo ní kó tẹjúmọ́ bàbá yẹn kó máa wò. Máa sọ àdúrà tó fẹ́. Máa sọ àṣẹ tó fẹ́. Máa bèrè fún ohun tó fẹ́. Just put your eyes on him. Put your eyes on him, not me. Just put your eyes on him. Bẹ̀rẹ̀ sí ní wò tẹjúmọ́ dáadáa. Tẹjúmọ́ dáadáa. Tẹjúmọ́ dáadáa. Bó o ti ń bá sọ̀rọ̀ ó ń gbọ́. Ẹ̀mí rẹ̀ ń bẹ síbẹ̀. The power of God is still living in him. His name still exists. Agbára ìjọ mímọ́ dẹ̀ ń ṣiṣẹ́. Ó yá tẹjúmọ́. Tẹjúmọ́ àwòrán yẹn. Tẹjúmọ́ àwòrán yẹn. Tẹjúmọ́ àwòrán yẹn. Jésù wà nínú rẹ̀. Jésù ń bẹ nínú rẹ̀. Jésù wà níbẹ̀, áńgẹ́lì wà níbẹ̀, wọ́n ń kọ́ mímọ́ hallelujah. Hallelujah mímọ́. Hallelujah mímọ́. Hallelujah, hallelujah, hallelujah. Tẹjúmọ́ bàbá mi SBG Ọ̀ṣọ́fà. Ó rí àánú gbà. Mo forúkọ Jésù sọ̀rọ̀ àṣẹ sínú ayé rẹ̀ lórúkọ Jésù. Gbogbo wọn tó ń gbọ́ mi yìí nílùú Àgàngẹ̀ ni mo wà yìí. Pẹpẹ ilẹ̀ àánú Àgàngẹ̀ ní ẹ̀gbẹ́ pẹpẹ yìí níbẹ̀ ló wà. Ibẹ̀ ni bàbá yẹn wà. Àwọn aláìsàn tó bá gbórúkọ rẹ̀ síbẹ̀ ló máa gbàdúrà, wọ́n máa ń rí ìwòsàn. Ẹni tó ń wá iṣẹ́, tó ń wá ọkọ, tó ń wá aya, wọ́n máa rí ìwòsàn. Gbogbo ìwọ tí mò ń gbàdúrà fún nísinsìnyí tó bá ń ṣe Ọlọ́run kó máa ṣiṣẹ́ ìyanu ayé ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run ni mí ní tòótọ́. Bí mo bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́, lórúkọ Jésù tí mo bá ní ìpè ní abẹ́ àṣẹ Ọlọ́run bàbá mi SBG Ọ̀ṣọ́fà, lórúkọ Jésù Kristi Násárẹ́tì, mo fi ìpè mi yẹn mo dàpọ̀ mọ́ ìpè bàbá yìí. Mo gbàdúrà fún ẹ lórúkọ Jésù bó ti ń wù mí yẹn.
ó yá àánú kó dìde fún ẹ ohun tó rò pé kò ṣeé ṣe yẹn ó yá kó ṣeé ṣe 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 mo rí ara mi bọnú agbára àti àṣẹ bàbá yẹn whatever you like you may think of ohun tó bá wọn ni kó máa fẹ́ ọkùnrin abẹ́nu rẹ̀ sọ nísinsìnyí ṣùgbọ́n èmi mọ̀ wípé ìpè rẹ̀ ni mo dúró tì without his calling I may not be in this calling láìsí ìpè rẹ̀ bàbá yìí mo lè má sí nínú ìpè yes mo lè má sí nínú iṣẹ́ ìránṣẹ́ torí pé ó pè é ó tẹ̀ tún pè mí náà lábẹ́ ìránṣẹ́ lábẹ́ oore ọ̀fẹ́ ni mo fi sọ̀rọ̀ bó o bá gbàgbọ́ agbára àti àṣẹ tó gbé ìjọ mímọ́ kalẹ̀ nílùú Àgángẹ̀ tó dẹ̀ tàn káàkiri gbogbo àgbáyé ó yẹ kó tàn ògo rẹ̀ jáde kó tàn ògo rẹ̀ kárí tó tàn ògo rẹ̀ kiri kó rí àánú gbà kó rí ògo gbà ìyanu kó ṣẹlẹ̀ àánú kó dìde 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 I am speaking from the altar of grace, altar of mercy, altar of power, the foundation of power of Celestial, the foundation of Celestial Church of Christ, the first church in the whole universe. Níbi tí bàbá yẹn fún ara ẹ̀ gbé kalẹ̀. Yes, níbẹ̀ ni mo ti ń sọ̀rọ̀ àṣẹ jáde. Ó yẹ kó mọ̀ pé ọmọ aláṣẹ ni mí. I have been speaking from the altar of grace for a while. I am speaking from the altar of authority now. With the authority of this Papa Oshofa, in the name of Jesus. Ọ̀run kó ṣí fún ẹ. Kó rí ògo yẹn lò. Don't hesitate to testify to the goodness of God. Bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ èèyàn bá wá láti ìlú òyìnbó, láti Nàìjíríà, láti Lomé, láti Togo, láti Kútọ́nù yìí, láti Germany, láti Canada, láti America, láti gbogbo àgbáyé wá síbí láti wá gbàdúrà lórí ibi tí mo dúró sí ni wọ́n ti máa ń gbàdúrà yẹn fún wọn. Mo wá dúró gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, mo wá pàṣẹ fún gbogbo ìṣeré rẹ tí ayé ti fọwọ́ bò mọ́lẹ̀ ó yá kó bẹ̀ sí ní dìde, gbogbo ògo rẹ táyé ti sìn ó yá kó bẹ̀ sí ní jí dìde lórúkọ Ọlọ́run bàbá mi Samuel Ebiléwọ́ Ọ̀ṣọ́fà, lórúkọ Ọlọ́run bàbá mi Samuel Ebiléwọ́ Ọ̀ṣọ́fà, lórúkọ Ọlọ́run bàbá mi Samuel Ebiléwọ́ Ọ̀ṣọ́fà ni mo pàṣẹ ìgbédìde fún ògo rẹ ó yá kó fọhùn ó yá kó fọhùn ó yá kó fọhùn. I am speaking from the altar of grace, altar of authority, altar of mercy, nínú pẹpẹ ilẹ̀ àánú agbára ìjọ mímọ́ ní ìgbà ìwáṣẹ̀ ní ìgbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Since 1947 this place has been in existence. I speak with the authority of God Almighty in the name of our Lord Jesus Christ. Power of anointing of God should break the yoke of enemy in your life. Ọwọ́ agbára ìjọ mímọ́ kó ṣe àná ayé ẹ̀ ògo rẹ̀ kó fọ̀hún jáde. If you believe, begin to say amen and type amen. You will type amen in 21 different comments. Listen, different comments, not just 21 amen in the one comment. In the comment box, amen, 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 amen. 21. Àṣẹ ìyanu máa ṣẹlẹ̀. And you can share this pro video for 21 people in the name of Jesus. Ògo rẹ̀ dẹ̀ máa bú jáde ní kíákíá. Mo sọ̀rọ̀ pẹ̀lú agbára àti àṣẹ tí bàbá yìí fi ṣiṣẹ́. Agbára tí Ọlọ́run gbé wọn tó fi ṣiṣẹ́. Tí òkú sọ̀nà bí èéfín. Tó ògo rẹ̀ tàn kárí ayé. Agbára yẹn náà mo fi súre fún ẹ. Ògo rẹ̀ kó tàn. Ìyanu kó ṣẹlẹ̀. Kó rí ògo lò. Kó rí àánú gbà. Àánú kó dìde. Kó dìde fún ẹ. Kó dìde fún mi. Kó dìde fún gbogbo wa. Ìyanu kó ṣẹlẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run tí kò ṣe ohun tì ní. Many people have been testifying to the goodness of God in the name of Papa Ọ̀ṣọ́fà. Púpọ̀ Ọlọ́run lò wọ́n láti ṣiṣẹ́ ìyanu ayé wọn. You can also be part of them. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ń wù mí yìí ó ti jòrò ọ̀fẹ́ yìí. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ mímọ́ ó ti jòrò ọ̀fẹ́ yìí. Gẹ́gẹ́ bí pé wàá ṣiṣẹ́ ní ṣọ́ọ̀ṣì lẹ́sẹ̀ ó ti jòrò ọ̀fẹ́ yìí. Mo fẹ́ kó jẹ́ oore ọ̀fẹ́ yẹn to the fullest. That was why I traveled all the way from Ikorodu Imuti to Port Novo. Yes. Despite the lockdown, despite the system of Nigeria government, I still managed myself to enter into Port Novo by the power of God Almighty that sent me the message. The God has sent me an errand to preach the gospel and to deliver people from bondage. He has given me the power of anointing to break yoke in the name of Jesus. Agbára tó jí òkú dìde, agbára tó tú ìsílẹ̀, agbára tó sọ àgọ̀dẹ ọlọ́mọ, agbára tó múṣẹ́ ìyanu ṣẹlẹ̀. Ó yá òun ni mo pè kó wọnú ayé rẹ lọ. Let it speak into your water, into anything you have. Prayed it out and pray.
Just begin to open your eyes and begin to watch this man. This image is an image of a man of God. This is not tó wà ní fọ́tò Jésù yẹn kọ́ ni ó wà ń bẹ yẹn kọ́ lélẹ́yìn o Papa Ọ̀ṣọ́fà nìyí rànjú mọ́ àwòrán yẹn torí pé Jésù gbé inú rẹ̀ ẹ̀mí mímọ́ sì wà ń bẹ síbẹ̀ agbára Ọlọ́run sì wà ní orí tí mo wà yìí bó o bá gbàgbọ́ mo sọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé rẹ látòní lọ ò ní kábàámọ̀ mọ́ ò ní jẹ gbèsè mọ́ ò ní sunkún mọ́ ò ní mọ òṣì mọ́ ò ní mọ ìpọ́njú mọ́ Ọlọ́run ìjọ mímọ́ kó ṣe àánú fún ẹ Ọlọ́run Ọ̀ṣọ́fà kó ṣe àánú fún ẹ orí àánú lágbà ògo rẹ kó fọ́ ọba tó pọ̀ ní pàtàgbára kó tún ayé rẹ ṣe Ọlọ́run Ọ̀ṣọ́fà mo pè ẹ́ sínú ìjọ mímọ́ gba gbogbo àkóso tí àtúnṣe tó yẹ kó ṣe níbẹ̀ ìjọ mímọ́ kó ṣe ìyanu kó máa túbọ̀ máa tẹ̀síwájú sí ògo wa kó máa tẹ̀síwájú sí iṣẹ́ ìránṣẹ́ yìí kó máa pọ̀ sí ògo ní kókó ẹ lókè ọ̀run Jésù Kristi Olúwa wa Jésù Kristi Olúwa wa àmín. Ohun tí mò ń sọ fún ẹ ni pé kí ògo rẹ kó ba lè pọ̀ sí kó ba lè jẹ́ alábàápín ní ògo tuntun yìí. I have spent a lot of money to travel all the way from Imoti, Ikorodu, Itaoluwo to Badagry, from Badagry to Owode-Apa, to that side. I enter to Agonge. It's a very long distance, the whole day working journey. Kí wọn náà wà lè ní ìpín àti alábàápín àbàpín nínú oore ọ̀fẹ́ tí mo gbà níbí. Wàá wá share program fídíò yìí fún èèyàn 21 mọ́kànlélógún. You will share this video for 21 people. Bó o ti ń ṣí àyàn wàá dẹ̀ máa rí iṣẹ́ ìyanu Ọlọ́run ní ayé ẹlẹ́sẹ̀kẹsẹ̀. Our God is a God of instant. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ ni agbára àti àṣẹ bẹ̀ lọ́wọ́ Ọlọ́run ó dẹ̀ ti jogún ẹ̀ fún mi. Tó bá gbàgbọ́ nínú àṣẹ àti ìpè mi ó rí ògo Ọlọ́run kí 21 days tó ìwọ tó ṣe 21 times yẹn àbí o ṣe àjù bẹ́ẹ̀ lọ bọ̀ 21 times kó tó pé 21 days. Ògo tuntun máa fọ ọ̀nà ayé ẹ̀ àánú máa dìde fún ẹ ìwọ tó ń wá iṣẹ́ tó rí iṣẹ́ yẹn wàá dẹ̀ rí iṣẹ́ o. You might be watching me all over the world anywhere I don't know, wherever you might be watching me from. This is Agonge Celestial Church of Christ Agonge. This is the first Celestial Church of Christ that God founded through Papa Ọ̀ṣọ́fà. Ordinarily he never knew maybe church would transport from this Agonge to another place, but nígbà tí iṣẹ́ yẹn ń tẹ̀síwájú ó mú kúrò níbí lọ sí tí òkun láti tí òkun pè lọ sí ìlú Nàìjíríà ó bẹ̀rẹ̀ sí ní káàkiri gbogbo àgbáyé. Bí ògo bàbá yìí bá lè tàn káàkiri gbogbo àgbáyé mo sọ̀rọ̀ àṣẹjáde sínú ayé ẹ̀ lórúkọ Jésù. Níbi orísun tí ògo náà ti bẹ̀rẹ̀ ni mo wà yìí mo súre sínú orísun ayé rẹ̀. Gbogbo ìkorò àti ìpọ́njú tó wà nínú ayé rẹ̀ yẹn ó yẹ Ọlọ́run kó yọ jáde kó fi àdùn rọ́pò síbẹ̀. Bẹ́ẹ̀ ni orí àánú Ọlọ́run gbà. Share it to 21 people or more. Bọ̀ gbogbo ohun tó dá mi lójú ni wípé ìwọ tó bá lè share 21 times before 21 days you will give testimony in the name of Jesus. You can share it through Facebook, your friends, more than 21, messengers, WhatsApp, Instagram, wherever you like. Share so that the God will share the blessing into your life. Agbára kan ló gbé bàbá yẹn dìde ó dẹ̀ sọ dé ènìyàn ńlá kápẹ́ńtà lásán ó wá di ẹni tí gbogbo ayé bọ̀ tí gbogbo ayé ń wárí fún orúkọ yẹn wá ń gòkè sí lójoojúmọ́. Professor wa ń wá lábẹ́ ó gbàdúrà fún ìyanu ṣẹlẹ̀. I speak with the authority of God Almighty. I speak as an anointed man of God. I speak as a prophet of God in the name of Jesus. Ògo rẹ kó fọ́ jáde. Your glory must speak and it must shine. If the glory of this Papa Ọ̀ṣọ́fà and Celestial Church of Christ worldwide today shine from this local village, if you come to this place, it's still a village. I will show you little around about this place. You will know it's still a village. Nígbà tí Ọlọ́run lè gbógo yẹn dìde tó gbé wọnú ògo ńlá lọ, his name ring bell all over the world and gbogbo ènìyàn tó gbàgbọ́ nínú ìpè bàbá yẹn wọ́n ń jẹ ọ̀rọ̀ ọ̀fẹ́ yẹn títí di ọ̀la. As I am talking to you right now, bó o bá ti lè gbàgbọ́
tó dẹ̀ lè share program yìí káàkiri gbogbo ènìyàn bó bá ṣe share ẹ̀ tó ní ògo rẹ̀ máa ṣe pọ̀ tó. Mo sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ nítorí pé ilé àṣẹ ni mo wà yìí, níbi tí mo wà yìí wọn kì í dábàá níbẹ̀, they don't suggest, they command. Mo pàṣẹ lórúkọ Jésù, ìdí tó fi di ògo rẹ̀ ọ̀run kó já dànù. I speak with the authority of God Almighty. All the bondage tying your glory, all the spiritual power tying your glory and your blessing, that you are standing still in a portion that you did not grow. I speak from the altar of authority, the first altar of Celestial Church of Christ worldwide. Ní ibi tí bàbá òṣùfà fúnra rẹ̀ gbé kalẹ̀, gba owó àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. I speak with the power of God Almighty. Ó yá ògo rẹ̀ kó fọ̀ jáde. Ìyanu kó ṣẹlẹ̀. Orí àánú gbà. Ó yin Ọlọ́run lógo. Ìjọ mímọ́ kó ṣe àlọ́ fún ẹ. Mo sọ nípa pẹpẹ méje tọrọ. Ọlọ́run májẹ̀mú. Òun ni kó ṣàánú fún ẹ. Wò ilẹ̀ àánú yẹn nìyí. This is the surroundings of the place. This is the surrounding of the place. The place you can see. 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 People are coming to this place from all over the world to receive the glory of God. Ìwọ náà tó wà ṣùgbọ́n tó jẹ́ alábàápín tó ń wò báyìí. Ó yá Ọlọ́run kó ṣe àánú ayé ẹ̀. Kó rí àánú gbà. Ọlọ́run má jẹ̀mú kó ṣe àánú ayé ẹ̀. Kó rí àánú gbà. Pẹpẹ mímọ́ tí Ọlọ́run nìyí. This is the mercy land of God. Ibi tá agbára ìjọ mímọ́ wà. Ọlọ́run màmá, Ọlọ́run mọ̀. Ó ṣe àánú ayé ẹ̀. Kò sẹ́ni tó wá síbi tó gbèrè tìjú. Bó ti ń gbọ́ mi yóò wá síbi ṣùgbọ́n ò ní gbèrè tìjú. Alágbára kó ṣàánú fún ẹ. Alágbára kó ṣàánú fún ẹ. Celestial Church of Christ ni mo fi ń gbà ẹ̀dùà. This is the altar of grace, altar of authority, altar of mercy. Ó yá kó rí àánú Ọlọ́run gbà. Gbogbo rẹ̀ kó fọ̀n jáde. Kó ṣọpẹ́ ayọ̀ ńlá. Kó ṣọpẹ́ ayọ̀ ńlá. Mo ń bá ẹ sọ láti ìlú Àgàngẹ̀. Níbi tí Ọlọ́run ti gbàgbé ìjọ mímọ́ kalẹ̀ gbà ó bàbá wa SBJ Ọ̀ṣọ́fà. Ibi tí wọ́n ti kọ́kọ́ lu agogo àkọ́kọ́ gbàrà. Tó ń foríbalẹ̀ tí wọ́n ké mímọ́ níwájú Ọlọ́run alààyè níbí. Ibẹ̀ níbí. I speak from the altar of this mercy. Èmi náà ti foríbalẹ̀ ń bí. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọlọ́run tó mú ìlérí àti májẹ̀mú ṣẹ. Mo foríbalẹ̀ níwájú Ọlọ́run alààyè. Mo foríbalẹ̀ níwájú Ọlọ́run alààyè. Ọlọ́run ìjọ mímọ́ kó ṣe àánú fún ẹ. Wá tẹríba níwájú àṣẹ àti agbára Ọlọ́run ìjọ mímọ́. Mo rọ̀ mọ́ àgbélébùú Kristi, mo rọ̀ mọ́ pẹpẹ ìyanu. Mo gbàdúrà fún wọn tó ń gbọ́ mi tó ń wò mí pẹ̀lú agbára àti àṣẹ ìfàmì ròyàn. Ọlọ́run Ọ̀ṣọ́fà kó ṣàánú fún ẹ. Jésù Kristi kó ṣàánú fún ẹ. Kó rán àánú sínú ayé ẹ. Kó rí àánú Ọlọ́run gbà. Ògo rẹ̀ kó fọ̀. Mo sọ̀rọ̀ by the power in the blood of Jesus Christ. Ọ̀nà rẹ̀ kó láṣìírí o. Aláàánú kó wá ẹ rí. Kó rí àánú gbà. Kó yin Ọlọ́run lógo. Ó ní ṣubú dànù. Ó ní fojú sunkún. Bẹ́ẹ̀ ni ó ní fara gbà wẹ̀. Ọlọ́run má jẹ̀mú. Kó múlẹ̀ àti má jẹ̀mú ṣẹ fún ẹ. Mo fi ara ti pẹpẹ ilẹ̀ àánú má jẹ̀mú Ọlọ́run ni. I stand as a shepherd and as a child of God. Mo fi ara ti pẹpẹ yìí. Mo dẹ̀ gbàdúrà sínú ayé ẹ. Pẹpẹ méje ti ọ̀run. Ó yá kó bẹ́ẹ̀ sì ni speak the mercy of God into your life. Let the mercy of God begin to locate you. Jẹ́ kí àánú Ọlọ́run kó bẹ́ẹ̀ sì ni wá ẹ rí. Kó bẹ́ẹ̀ sì ni rí àánú gbà. Orí ògo tuntun lò. Ìyanu kó ṣẹlẹ̀. Alágbára kó gbéra lọ́wọ́ dìde. Pẹpẹ méje ti ọ̀run nìyẹn. That is the first altar of Celestial Church of Christ. Èyí tí bàbá wa Ọ̀ṣọ́fà gbé kalẹ̀. Bàbá wa ẹ̀mí mímọ́. Ohun tí mo sọ fún ẹ ni wípé tó bá ní ìgbàgbọ́ sí Ọlọ́run, gbogbo ohun tí mo sọ yìí á dẹ̀ máa tú ìdènà ayé ẹ. Á dẹ̀ máa já ìdènà ayé ẹ. Á dẹ̀ máa gbéra lọ́wọ́ dìde fún ẹ. Wàá dẹ̀ máa rí àánú gbà. Ògo tuntun dẹ̀ máa fọhùn. Ìjọ mímọ́ dẹ̀ máa ràn ẹ́ lọ́wọ́. Wàá dẹ̀ ṣọpẹ́ ayọ̀. Before 21 days, you are going to testify to the glory of God. Share this video to 21 or more than 21 people. Share to your friends on Facebook. Share to your friends in Messenger. Share to yourself, to your friends on Instagram, on Telegram, on WhatsApp. Whatever place that you can be, share it to everywhere in the name of Jesus. Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́. Kó gbé ìyanu dìde fún ẹ.
share to 21 people and above. I speak with authority. Bó ti share, ó ti ògo rẹ̀ fọ̀. Bí ìyanu ti ń ṣẹlẹ̀, ó dẹ̀ máa ṣọpẹ́, ó ní sunkún. Kọ́dún tó parí, ó ní sunkún. I am speaking from the altar of mercy from Agonge land, the first altar of Celestial Church of Christ, the first parish, the first church, the first building of Celestial Church of Christ. Níbẹ̀ ni wọ́n ti gbé ìjọ mímọ́ kalẹ̀. Níbẹ̀ ni mo ti ń sọ̀rọ̀. I speak. Lónìí tó ń gbọ́ mi yìí. Today, now that you are listening to me, if the power of Celestial did not diminish, if the power still increases every day, if the power and the anointing is still going on increasingly, if the blessings are still coming into the member's life, tí iṣẹ́ ìyanu dẹ̀ sì ń ṣẹlẹ̀ nínú ìjọ mímọ́ láti gba 1947 wá tí kò parẹ́, ó túmọ̀ sí pé ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè Ọlọ́run ló ní ìjọ mímọ́. Bí mo ti sọ̀rọ̀ àṣẹ jáde yìí, ayé rẹ̀ kò gba àṣẹ ìtura, ayé rẹ̀ kò gba àṣẹ ìdásílẹ̀, ayé rẹ̀ kò gba ìtúsílẹ̀ níbikíbi tó wà. Ògo Ọlọ́run kò fara. Only get in touch with me. I am from Nigeria. I shepherd in Ikorodu area. My address is on my Facebook account, Prophetic Evangelist Fiye James. You can follow my page, Prophet Fiye James. You can also follow my page, another page, Celestial Prophet and Prophetess. That's the two pages I run for now. You can call or WhatsApp. The number is 070-8997-8197. Bí Ọlọ́run ti ń bẹ tí ògo rẹ̀ sì ń bẹ pẹ̀lú, tó bá lè bá wa sọ̀rọ̀ tàbí tó contact wa lórúkọ Jésù, ogun ayé rẹ̀ máa ṣẹ́ wọlẹ̀. Nítorí pé mo ti gba agbára ní ọwọ́ Ọlọ́run alágbára, mo ti gba àṣẹ lọ́wọ́ Ọlọ́run alààyè, mo ti gba àṣẹ àti agbára níbi tí bàbá wa Àsọfà gbé kalẹ̀. Mo ti wọ inú ẹ̀jẹ̀ Jésù lọ. I have soaked myself into the blood of Jesus Christ. I have soaked myself into the spirit of Baba S.P.J. Àsọfà. And I speak with the authority of God Almighty, the authority of Jesus Christ, and the authority of the God of Àsọfà, God of Celestia, Ancient of Days, from the altar of grace, altar of authority, altar of mercy in the Agonge land of Port Novo, Republic of Benin. Lórúkọ Jésù, àdúrà rẹ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo tí mo ti sọ yìí, ó máa mọ́ ẹ lórí. Wàá dẹ̀ rí ògo Ọlọ́run lò. Ìyanu á ṣẹlẹ̀. Ibi tí bàbá rẹ ò lè dé, ibi tí wọn kì í dé ní ìdílé bàbá rẹ àti ìyá rẹ tí wọ́n fi ń ṣubú, wàá dé bàbá kọjá ẹbẹ̀. Ò ní padà sẹ́yìn mọ́. Ọ̀nà rẹ̀ dẹ̀ máa là. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí, má gbàgbé láti share program fídíò yìí as much as possible, but má jẹ́ kó less than 21 people. Bó bá ti share rẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ wàá rí àánú kan gbà. Láàrin 21 days wàá ṣọpẹ́ ayọ̀ ńlá, and the glory of God will manifest himself in your life in Jesus' name. If the glory did not stop in Agonge, the glory moved from Agonge and move all around the Port Novo, move to Nigeria, move all around Nigeria, move to America, Germany, Russia, India, England, Croatia, all the part of the whole nation, gbogbo Africa country, bẹ́ẹ̀ ni ògo yẹn wà, all the whole world, ògo Celestial wà níbẹ̀. Bí ògo yẹn kò bá stagnant sí Agonge, ìwọ tó share program yẹn tó dẹ̀ ń share mi dáadáa, type as much as amen, at least in each comment box. Listen, comment box yẹn wàá type àmín yẹn lọ́nà comment box 21. You will see the glory of God. Yóò dára fún wa. Ìjọ mímọ́ kò ní bàjẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́. Orílẹ̀-èdè Republic of Benin ò ní bàjẹ́. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ò ní bàjẹ́. Agbára ẹ̀mí mímọ́ kò ní fi wá sílẹ̀. I speak from the altar of grace. May the grace of the Lord Jesus Christ continue to be with you and abide with us.
in the name of Jesus. Olùfẹ́ Ọlọ́run kò ní fi wá sílẹ̀, a ó yan Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù.